tiyùn ẹ̀múnájọ́lù Kọ̀tún ewì lọ́nà àti ẹ̀ Ìkọ̀tún mọ́ mọ́wọ́ lára ẹrú mo mọ́wọ́ ọkọ̀ yáwọ́fà owó olóòtówó lára ẹrú àbẹ̀wò kò tówó ọkọ̀ yáwọ́fà kò tù wọ́n kò rọ̀ wọ́n. ẹ jẹ́ kíkì kan léwé lórí inú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ ni irin mẹ́rìnlélógún lọ́nà òun fẹ́ joyè lágbẹ̀dẹ lọ́jọ́ ọjọ́sí alọ́lárí àgọ́ rábọ̀ wọn méje ló padà nínú wọn márùn-ún ló níṣẹ́ tó ń ṣe ẹ̀mújọ́lù Kọ̀tún ewì ní jájágùnà àkànmọ́lẹ̀ ń tọ́ gbágbá ọmọ rí òwú ló jẹ balógun